hands. Tabawa ni love, unto le muki love ojo kule. Ona ni kimera ni. Ona ni step, step wo level fi ni fi arayin. Eat, eh? Eat together. Ejomo ejomo. Ejomo ejomo unpo. Amina, wakore bati de ogboro ti jeun. Pray together. Family that prays together. Stay together and live together. Mashallah. Bimara arun yin ba ti wa ninu oro yin. Ife yin yo ma lekun. Ife yin yo jokole. Ife yin esu oni raye wo. Ekeje ori pe iru ale ojo ni. Te fe sunrun omo Anabi wa Muhammad sallallahu alaihi wasallam. To ba da le ni Anabi ko wa leko ba ti sunrun omo. Bo lo ti ko wa. Ba ti bimo re. Naam. E kan ni kirai male bi aja. Giri. Anabi ni eyan na e lo si aluala. Naam. Be ba sa aluala tan e mejeji e jo yan na fila. Abdul Wahid so ngbo atamina. Wala ngbo. E jo yan na fila na fila ti tun won wi oko ti kan yun. E yan na fila be ba yan na fila e wa be Olorun. Olorun omo orun ta fe sun lale yi. Omo gidi la fe ko jade nbe. Adua le se ni. Pelu ogun Olorun aluala le fi sun mara yin. Omo re le bi jade nbe ti o je muslim ti o si je muslimi ti o jo mo re be ba ti se leyi pelu ogun Olorun e bara yin kale amen e si bara yin jina subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin walhamdulillahi la rabbil alamin la kana aso igi naam alaju wa baba yawo won la ti so le kan wọ́n ní gbogbo nǹkan làwọn yàn ń dá. Wọ́n láwọn á fi ààyè gba sàdáàkì gẹ́gẹ́ bíi sunna nabi wa muhammad bẹ́ẹ̀ ni. Kò tí ì pé. Rasulilayi. O ní ìyàwó tá a bá gba sàdáàkì lórí ẹ̀. O ní ìyàwó yẹn ò pé. Mi ò fẹ́ gíìfù ìyàwó sàrà. Ìyàwó sàrà òun ni ká kọ sàdáàkì tábà kọ sàdáàkì ìyẹn já sí pé tó bá wù wá láàárọ̀ ọ̀la a lè wá mú ìyàwó yẹn padà kó má wá síbẹ̀ tí n bá ní gba gbogbo nǹkan má gba sàdáàkì sàdáàkì yẹn òun lè tọ ọkọ lórí ìyàwó ẹ̀ tó bá mú sàdáàkì wá èmi kọ́ ni fẹ́ gbà á ìyàwó ló ní ṣùgbọ́n màá fàyè gba sàdáàkì bisimilahi lẹ́yìn sàdáàkì ẹ̀sùn wọn pọ̀ aṣàdúrà fún wọn kalas fún ìyàwó ẹ ní nǹkan tó bá wù ẹ gbogbo ohun tó bá ní tó fẹ́ fi ṣọkọ lórí ẹ fún ìjẹ́ tọ́rọ́ ni o ìjẹ́ kọ́bọ̀ ni fún ìyàwó ẹ ọlọ́run kò fà báríkà sí. Aha bisimilahi ati gan ni ati seda e naam pe oko loju wa o fun ni sadaki o fun yawo e ni sadaki sadaki owo mo fe o owo mo fe o on lo fun yawo e yen lagbara olohun emi wa n gba ladua fun yin eyi to fun yawo e yen adirun adigba si lowo aminu látàrí ìyẹn kò ní kọ wọn ẹ kò ní kọ wọn ẹ àṣẹ tó bá ń pa lórí ẹ a máa jẹ fún ẹ gbogbo àṣẹ tó bá ń pa lórí ẹ torí alukurani ẹyin afa ẹ ti sọ fún wa gbogbo ń tẹ sọ tó dùn méjù tẹtí ò gbọdọ gbọ òun náà ni pé tí n bá ń pamọ mi tí ò bá gbàṣẹ lẹnu ọkọ ẹ kò lè wá bá mi nǹkan ṣoṣo lèmi belief ó fà o sadaki. Naam. Tó bá gbà ń sàrà wájú mi tí ò sọ sàdáàkì lórí ẹ̀ ẹ̀mí mi a máa sọ pé kí ló mìn ṣùgbọ́n ó ṣe sàdáàkì lórí ẹ̀ ṣẹ̀ríà nabi muhammad sallallahu alaihi wa sallam wáìdì àṣẹ tó bá ń pa lórí ìyàwó ẹ̀ a máa jẹ́ èmi tọrọ lọ́wọ́ ọlọ́run gbogbo ohun tó máa mú mi yẹ àṣẹ náà ọlọ́run kò máa fi ṣàdéhùn fún mi ẹ̀sùn wọn kò àfa. Ọya ẹ dìde. Ọya tẹwọgbà. A
Amin. Amin. Abe so igi na. Naam. Pelu yan Olorun. Ati tanama. Ati yan da Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Olorun ko fi albarka saarin yin mejeji. Amin. Gaga bo ti fi albarka saarin baba Allah wa Adama ati yan Allah wa Awawu. Amin ya Allah. Abdul Wahid ati Amina Olorun sa fi albarka saarin yin mejeji. Amin. Olorun gaga bo ti fi albarka saarin Nabi wa Sulaiman ati Balkisu yawe Olorun sa fi albarka saani ay mejeji. Amin. Olorun fa albarka saani gaga bo ti fi albarka saani Annabi wa Muhammad sallallahu alaihi ati yalla wa Khadija Olorun sa fi albarka saani. Amin. Fa albarka saani gaga bo ti fi albarka saani Sayyidina Ali karamallahu ajiyahu ati Fatima Zahra Olorun sa fi albarka saani. Amin. Ola ya Annabi wa Muhammad Olorun sa wala awon eni albarka to wa ni jokoyi Olorun fa albarka saani. Ola la ilaha illallah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Amin. Subhanaka allahumma ya man azara jamila. Amin. وسطر القبيه ولم يعز بجريرة ولم ياتك سترا. آمين. ويا عزم العفو ويا احسن التجاوز. آمين. ويا واسع المغفره ويا باسط اليدين براما. آمين. ويا ثامي كل نجوى. آمين. ويا منتهى كل شكوى. آمين. ويا كريم الصفي ويا ذيم المن. آمين. ويا مقيل الازارات ويا مبتدع بنعم قبل استقاك. يا ربي ويا سيدي ويا مولاي. آمين. ويا غاية رغبة نسألك الله تزوي لكتنا ببلاء الدنيا. آمين يا الله. ولا بأصحاب النار يا حرام الرائمين يا رب قبل قوة ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. صلاة كاملة حاملة جليلة مقبولة شاملة بالدوام ملك الله مرافة بها رافع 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 ما في علم الله مضروبة في نفسي على سر الكل في سر الكل في سر الكل في سر أم القرآن في سر الفاتحة ونور فاتيا. الله يا ربنا حولنا آمين لدنك رحمتا آمين بفضل فاتيا. استغاثة ولا في شيء ستامب للوري هنا ني مولانا شيخ إبراهيم. يس الله مسا ولا شيخ إبراهيم wala pe baba yawo ololufe Sheikh Ibrahim ni Olorun wala Sheikh Ibrahim na Olorun omo re omo dunu Olorun sa ba fi sani. Amin. Olorun wa je yara yin lai lai. Ola la ilaha illallah. Ya Sheikh Ibrahim sayyidali wara. Amin. Ya Sheikh Ibrahim faida lele wara nele ni faida kawa damanati wa eba muringi wambi ndone faida kala o kadiru majara kula amane me furudeka kodiyara arake nani yasidadi to bakase yedi babi azawal makisu de takede adera ese ata eino le fede fede ake katele le kone isi la ola ka fede amanda ala isi kana amuta inda barika shari ba ilima diyana tewal maharifi daira wakishibu ijaba baina wu ane hainigi jara yara kata ima fida ala wa sidi karamalishe ina wa imamina parahama norol la ife lele kora la ilaha illallah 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 la
اللهم صل على سيد الجليل امين الذي برز بسورة الجلال امين اجا كا فون بي لاي لاتي لي جيكي اما بو سي نلو اجا كا فون بي لاي دادا اولويا لتوجي